Alabi ojo yen ma re o Pasuma Juba lati won ti ropin pe kini ko le ba won je ni omo o pada deni to ko wa so ya pe omo wa ni Juba lati won ti ropin pe kini ko pada deni ta yen ko wa so ya pe ara wa ni So Jude, Chukwuka is singing MMA. Back to back like this. Ma de jakan ti odun. Olorun lo me to aye.
I bought one for him. What next? A package. Alabi ojo yen ma re o Pasuma. Jiba lati won ti ropin pe kini ko le ba won je ni omo o pada. Deni ton fowo so ya pe omo wa ni o. Jiba lati won ti ropin pe kini